Sáàmù orí kọkanla. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú Olúwa. Báwo ni ẹ̀yin ó ṣe sọ fún ọkàn mi pé, fò gẹ́gẹ́ bí ẹyẹ lọ sí orí òkè rẹ? Wò ó, nítorí náà, ènìyàn búburú fa ọfà rẹ̀. Wọ́n ti fa ọfà wọn sí ojú okùn, láti tafà níbi òjìji, sí àyà ẹni ìdúróṣinṣin. Nígbà tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Olúwa ń bẹ nínú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀. Olúwa ń bẹ lórí ìtẹ́ rẹ̀ ní ọ̀run. Ó ń wo àwọn ọmọ ènìyàn. Ojú rẹ̀ ń yẹ̀ wọ́n wò. Olúwa ń yẹ olódodo wò. Ṣùgbọ́n ènìyàn búburú àti àwọn tí ó fẹ́ ìwà ipá ni ọkàn rẹ̀ kórìíra. Sí orí àwọn ènìyàn búburú ni yóò rọ̀jò ẹ̀yìn iná àti ìmí ọjọ́ tí ń jó, àti ìjì gbígbóná ni yóò jẹ́ ìpín wọn. Nítorí olódodo ni Olúwa, ó fẹ́ràn òdodo, ẹni ìdúróṣinṣin yóò sì rí i. Àmín. Sáàmù orí kejìlá. Ràn wá lọ́wọ́, Olúwa, nítorí ẹni ìwà bí Ọlọ́run kò sí mọ́. Olótìítọ́ ti pòórá kúrò láàrin àwọn ènìyàn. Olúkúlùkù ń parọ́ fún aládùúgbò rẹ̀. Ètè èké wọn ń sọ ẹ̀tàn. Kí Olúwa kí ó gé ètè èké wọn àti gbogbo ahọ́n ìfọ́nnu, tí ó wí pé, àwa ó borí pẹ̀lú ahọ́n wa. Àwa ní ètè wa. Ta ni ọ̀gá wa? Nítorí ìnilára àwọn aláìlágbára àti ìkérora àwọn aláìní. Èmi yóò dìde nísinsìnyí ni Olúwa wí. Èmi yóò dáàbò bò wọ́n lọ́wọ́ àwọn tí ń ṣe aránkàn wọn. Ọ̀rọ̀ Olúwa sì jẹ́ aláìlábùkù, gẹ́gẹ́ bí fàdákà tí a yọ nínú ìléru amọ̀, tí a sọ di mímọ́ nígbà méje. Olúwa, ìwọ yóò pa wá mọ́ kí o sì gbà wá lọ́wọ́ àwọn ènìyàn wọ̀nyí títí láé. Àwọn ènìyàn búburú ń rin ìrìn fáàrí kiri nígbà tí wọ́n bọ̀wọ̀ fún òṣì láàrin àwọn ènìyàn.